so mogun tó wà ní akó ń bẹ ni ọmọ ilẹ̀ gbó ni mí. ajarakumullahu bi nasrihi. sọ wa mogun tó wà ní Ṣàngó náà bọ́ǹdì bàbá mi. La ilaha illallah. àtàwọn àfa tó ń polówó ògùn. la ilaha illallah. hayyakumullah. Ṣéwù Sàláàtì ò polówó ògùn. sábà ní Ṣéwù Sàláàtì Ṣéwù Sàláàtì Ṣéwù Sàláàtì mo ti wá káàkiri ayé òní. Ṣéwù Sàláàtì ò polówó ògùn rí. Allah. àwọn tó bí yín ò polówó kan mi àsàlátù ni wọ́n polówó àsàlátù ni wọ́n polówó àsàlátù Ṣéwù polówó ó náà ló gbé wọn. Allahu akbar. torí pé ẹ fẹ́ lókìkí ẹ fẹ́ gun mọ́tò òjijì ẹ wá ń polówó oògùn ẹ wà tí bọ́tán yín ti bàjẹ́. Allah. ẹni ayé rẹ̀ bàjẹ́ jù láyé lẹ́ni tí ò tí lójú ní lára àti búrò àwọn bàbá yẹn ayé ẹ ti bàjẹ́. adúrúṣe Sheikh Adam Abdallah Al-Ilori agbógunmọ́tì. rahimahullahu ta'ala. wọ́n bá bíyàn lọ́mọ àmọ́ yọ ni pé ṣé Adama ló bí mi ó tó ní fàárí. bẹ́ẹ̀ bá ṣe lérí ibú ó tó ní fàárí kọ́ ní sọ́kàmọ́dé ló bí mi ó tó ní fàárí. láwọn tó jásí pé ìran rẹ̀ kẹ́ ò lè bírú wọn tá yóò fi tán. la ilaha illallah. bàbá mò ń kí yín kú oríire ni o torí ẹ mọ tẹ́ ń ṣe. alhamdulillah. kò sí ẹni tí ayé rẹ̀ lè dá láyé bí ẹni tó bá sọ ẹnu ẹ̀. Allah. a gbọ́ pé ẹ bú àfa àgbàkárí láyé. a gbọ́ pé kódà afọláṣaláṣí wọ́n bú Sheikh Kamali Dini wọ́n bú Sheikh Adama wọ́n bú Ajọ́ngọ́lọ̀ ẹ bú àfa àkárí láyé. mujibu liman ضاقت عليه المذاهب مجيبا لمن ضاقت عليه المذاهب تيقن أني مذنب ومحاسب ولم أدري هل ناج أنا أو معاقب آفاك الله. وما أنا إلا بين أمرين واقف فإما سعيد أم بذنب مطالب. ẹ dákun torí Ọlọ́run ẹ jẹ́ tẹ́wọ́ síwájú Ọlọ́run. لقد سبقت مني ذنوب عظيمة ويا ليت شعري ما تكون العواقب ويا منقذ الغرقاء ويا كاشف البلاء ويا من له عند الممات مواهب ويا من له عند الممات مواهب. أعوذ بالله من الشيطان الرجيم. وتنال به الرغائب. آمين. وحسن الخواتم. آمين. ويستسقى الغمام بوجه الكريم وعلى آله وصحبه في كل لمحة والنفس بعدد كل معلوم لك يا رب العالمين. آمين. gbogbo àwa tí Ọlọ́run bá fún ní yọ̀ǹda pé a wà ní ìkàlẹ̀ bàbá wa Ṣéwù Sàláàtì lónìí. Ṣéhù. bàbá rẹ̀ nìkan tí ò dákọ Ṣéhù a sì rí i pé ìgbà fún rẹ̀ ò tóbi tó. bí èèyàn bá dé jòkó àlùbáríkà ó yẹ kó o mọ̀ pé jòkó yìí kò kí ń ṣe owó la wá ná bí bàbá la wá gbà ń bí kí la fẹ́ ná fún Ṣéwù Sàláàtì. bàbá mi àgbà Amirul Muhajirin. Adamallahu hayatahu. àdúrà ti ṣe rẹ̀. Allahu akbar. nǹkan mẹ́ta lèèyàn máa ń ní. mẹ́ta. béèyàn bá ti ní kò sọ̀rọ̀ fún yóò sórí ibú. Allahu akbar. òun ni màá fi ṣàdúà. Hayyakumullah. bàbá wa Ṣéwù Sàláàtì. Ṣéhù. ìjókòó tá a wà yìí ìjókòó àdúà ni. Allahu akbar. gbogbo àwọn tí ń bẹ́ jókòó yìí aládùúà ni wọ́n àbákúbárè. Allahu akbar. aládùúà ni wọ́n àbáwá ìmáàmù ẹlẹ́fun ni aládùúà ni wọ́n. Allahu akbar. àwọn ìyá wa ni aládùúà ni wọ́n. Allah. àmọ́ nǹkan mẹ́ta kan ń bẹ bí èèyàn bá ti ní kó gbàgbé ẹ̀ pé ayé òun ò ní da ayé rẹ̀ má bàjẹ́. La ilaha illallah. mẹ́ta. àkọ́kọ́ ń bẹ alisan
alisan bala'ul insani min alisan. La ilaha illallah. gbogbo ẹni tó sórí ibú láyé ahánà ló kó bá. bàbá gbà fún yàn pé a gbà fún yín. bàbá wa Amirul Muhajirin gbogbo àwọn tó bá yín ṣe lánàá níjẹ̀ta lónìí wọ́n kọ̀ fáwọn pé èèyàn ní ẹ̀sọ́ ẹnu yín ọlọ́run ṣàánú yín ẹ̀rí ẹnu yín sọ. ẹlòmíín ń ṣe fáàrí lónìí ayé ń pè lónìí ó lókìkí lónìí. àmọ́ ẹbí pé kí ló mú ọ hàn kí ló mú ọ lókìkí. àṣẹ ẹni tí bàbá rẹ̀ bá tóbi lóòótọ́ táwọn tóbi bá tóbi àti ibú bàbá yóò ní lára. Amirul Muhajirin àwọn tó bí yín tóbi ẹ jáde nínú ìlú tó tóbi fún ara yín ọlọ́run tún wá ní kẹ́ ẹ tóbi ẹ wá sọ ẹnu yín. La ilaha illallah. ayé àwọn kan ti bàjẹ́ lónìí àmọ́ wọ́n rò pé ayé àwọn dáa ni. kò sí ẹni tí ayé rẹ̀ lè dáa láyé bí ẹni tó bá sọ ẹnu ẹ̀. Allah. a gbọ́ pé ẹ bú àfa àgbàkárí láyé. Allahu akbar. Àgbọ́. a gbọ́ pé kódà afọsàlátì wọ́n bú ṣe kàmálì díìnì wọ́n bú ṣe àádámọ̀ wọ́n bú àjọngọ́lọ̀ ẹ bú àfa àkárí láyé. ẹni ayé rẹ̀ bàjẹ́ jù láyé lẹ́ni tí ò tí lójú ní lára àti búrò àwọn bàbá yẹn ayé ẹ ti bàjẹ́. Innal balaa. kò tiẹ̀ kọ́ ọ lóyìí bí wọ́n ṣe tó yẹn adúrúṣe Sheikh Adam Abdallah Alilori agbógunmọ́tì. Rahimahullahu ta'ala. wọ́n bá bíyàn lọ́mọ àmọ́ yọ ni pé ṣé Adama ló bí mi ó tó ní fàárí. bẹ́ẹ̀ bá ṣe lérí ibú ó tó ní fàárí kò ní Sheikh Ahmad ló bí mi ó tó ní fàárí. láwọn tó jásí pé ìran rẹ̀ kẹ́ ò lè bírú wọn tá yóò fi tán. La ilaha illallah. bàbá mò ń kí yín kú oríire ni o torí ẹ mọ tẹ́ ń ṣe. Alhamdulillah. ẹ sọ ahọ́n yín ò kórìí ibú bá yín. Alhamdulillah. lọ́dọ̀ àwọn èèyàn. Alhamdulillah. ahọ́n yín kò kórìí ibú bá yín lọ́dọ̀ Ọlọ́run. Allah. ahọ́n yín kò kó fò bá yín lọ́dọ̀ àwọn àfà. Allahu akbar. ẹlẹ́ẹ̀kejì tọ́lọ́run fi ṣàánú yín tá a fi gbà yín bàbá lẹ jẹ́ sí wa. Bàbá o. ẹni bàbá. Bàbá. Salati wa taslimi wa azka tahiyyati. Salati. Ala al-Mustafa al-Mukhtari khairil bariyati. ẹlẹ́ẹ̀kejì alqalb ọkàn yín mọ́. àwọn kan wọ́n dá ọmọ pé arọ̀fà summa ankara wọ́n mọ̀ pé lóríire ni ọ́ àwọn ni qalbul mankus. La ilaha illallah. ọkàn mẹ́ta ni qalbun hajrad wa qalbun mankus. ẹ dá a mà wọ́n mọ̀ pé nìyí ayé rẹ̀ dà mọ́ wọn nígbà fún. La ilaha illallah. Amirul Muhajirin ẹ̀mí yín mọ́ àwọn tó wà níwájú ẹ gbà fún wọn. ẹ rẹ́dí àti tẹ́nibọ̀dì ṣubú ẹ mẹ̀tẹ́ níbi tẹ́ ẹ wà ẹ ń lò lọ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Allahu akbar. àwọn àbúrò yín lẹ́yìn ẹ̀tún rí pé lẹ́yìn nǹkan nìwọ náà ẹ bá wa ṣe ẹ mú wa mọ́ra ẹ sọ wá dọ̀rẹ́. gbogbo ẹni tí ò bá ti ní ọkàn rẹ̀ tí ò ní ẹ̀mí rẹ̀ má bá ṣàdúrà fún kò lè gbà bó bá ṣe fún yàn kò lè gbà. La ilaha illallah. ó di méjì ẹlẹ́ẹ̀kẹta àbáwá sí òsàlátì akọ lára yín aṣọ lórí ibú ni wà àfa tó ń wọ agbádá kàǹkà àwọn ni àwọn ọmọ rẹ̀ jẹ́wọ́ léèwé. Kai. ṣé òsàlátì wà kẹrin ẹ̀kọ́ tá a bá kọ́ lára bàbá wa ẹja sọ síta. Allah. gbogbo yàn náà kọ́ ló wà bá yín pé ẹ dákun ẹ̀kọ́ mi ní kinní kan àmọ́ à ń wò yín sàríkọ́ṣe. Allahu akbar. ẹ mójútó ẹbí yín ẹ jẹ́ kí ẹbí yín ó tọwọ́ yín dàrú àwọn ọmọ yín ẹ mójútó wọn. Allahu akbar. ẹni tí ó bá ṣàdúrà tí ó bá wà responsible àdúrà rẹ̀ ò lè gbà ẹ gbàgbé ẹ̀. Allah. ó dánlé ó tún wá dáńtà Amiru dáńtà wọ́n tún wá dánlé. Ayyakumullah. kí wọ́n ní àdúrà tí màá ṣe mọ́. ṣé ó sàlátì wọ́n bá ní ṣé ó sàlátì mo ti wá káàkiri ayé òní ṣé ó sàlátì òpolówó ògùn rí. Allah. àwọn tó bí yín òpolówó kan mi àsàlátù ni wọ́n polówó. La ilaha illallah. àdábùwà àfọ̀ tó ń polówó ògùn. La ilaha illallah. so mogun tó wà ní akó ń bẹ̀ ni ọmọ ilẹ̀ gbó ni mí. Ajarakumullahu bi nasrihi. so wàá mogun tó wà ní Ṣàngó náà bọ́ǹdì lè bàbá mi. Ayyakumullah. ṣé ó sàlátì òpolówó ògùn sàlátì. Salati wa taslimi o ṣeun. wa azka tahiyyati. Ala al-Mustafa ẹni rẹ aṣíwájú rẹ. Mukhtari khairil bariyati. ṣé ó sàlátì òpolówó ògùn rí. àsàlátù ni wọ́n polówó àsàlátù ní ṣéwù polówó ó náà ló gbé wọn. Allahu akbar. torí pé ẹ fẹ́ lókìkí ẹ fẹ́ gun mọ́tò òjijì ẹ wá ń polówó ògùn ẹ wà tí bọ́tán yín ti bàjẹ́. Allah. ara ni anabi Ádámà. Alayhi salam. Nabiyullahi Adam ara ni ó ṣe Ọlọ́run. Lillahil kamal all perfection belongs to Allah. Ọlọ́run nìkan ló pé.
Allahu akbar. a ní rìn kórí ó mọ́ mi ta ló pé nu wa bá ti jókòó yà pé. Kò sí. ànábì ọlọ́run ádámà ọlọ́run ọba bínú sí rí. Allahu akbar. kí ló ṣe àdúrà ló ṣe. àdúrà ló ṣe kò bọ ògùn. àdúrà tí wo ò lè ṣe mọ́ òní òní ádámà ṣe òní núhà ṣe òní musa ṣe òní isa ṣe òní muhammad ṣe. sallallahu alaihi wasallam. a'udhu billahi minash shaitanir rajim. àti àdúrà tẹ fẹ́. bismillahir rahmanir rahim. níjọ́ tí ara ní anabi yunus. alayhisalam. kí ni tó wíjọ́ náà. wazannun. nígbà tó bínú kúrò láàrin àwọn ọjọ́ ẹ̀. ذهب مغاضبا فظن أن لن نقدر عليه فنادى بالظلمات أن لا إله إلا أنت. gbogbo ẹni tí ń bẹ yà yín lónìí tí ó gbé lọ́wọ́ wá. gbogbo ẹni yòówù tí ń bẹ yà yín lónìí tó gbà pé òun bẹ pẹ̀lú sẹ́wù sàláàtì kó ní Allah. وظنوا. tó o bá fi lè wí lẹ́ẹ̀kan sí pẹ̀lú ògùn ọlọ́run ọ̀rẹ́ yóò tó lónìí. وظنوا. sàláàtì ká dá fún wàfà tó o lè fi àdúrà proud. adúrú àwọn èèkàn tí ń bẹ náà Kùránì adúrú àwọn àṣírí tí ń bẹ ní Kùránì. baba hamid muhajirin gbogbo ìwọ tó bá jẹ́ àfa tọ́lọ́n bá fi aláàánú kan tì ọ́ lẹ́gbẹ̀ẹ́ dúró tì pé kí sẹ́ẹ̀ má bàjẹ́ bójú obìnrin dúró tì bójú ọkùnrin dúró tì. ìkànnì àwọn ẹnìkan ń bẹ bàbá ó wà lamẹ́ríkà ó fún mi ní fẹ́ǹsà lọ́dún kan. Ayakumullah. ó wá ní ṣòro obìnrin kó àgbákòbá lamẹ́ríkà ó wá ní ṣòro dúkìá rẹ̀ parẹ́ nǹkan tán. every month yóò fún mi lówó oúnjẹ mo mọ̀ ọ́ lára pé nǹkan ti ṣe mí àwa ń dààmú káàkiri kí láti tún ṣe báyìí ọlọ́mọ mi kí àfa Sheikh Mahmood àfa ńlá ilé alomọ́ta mo á lọ bá wọn wọ́n ní irọ́ la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin ó yá ẹ lọ sàá fún báyìí ẹ ṣe báyìí. bàbá mo ṣe iṣẹ́ náà la ilaha illa anta mo sàá fún wallahi wa rabbul Qur'an ọ̀rẹ́ tó ta kókó ó dẹ̀ tú ọlọ́run tú lẹ̀. wazannu. gbogbo ìwọ tó ń bẹ yà yín lónìí ẹ bá rí Allah. ìtàbà mughadiban. bẹ́ẹ̀ni. fadhanna an lan naqdiru alayhi fanada bidh-dhulumati. bàbá wa muhajirin. an la ilaha illa anta. níjọ́ tí ẹja gbé Yunusa mì ó wà nù darkness ó wà nínú òkùnkùn biribiri ẹ wo ìnira tí Yunusa rí o bàbá Sàláàtì ẹja gbé mi ẹja tó gbé mi ẹja tún gbé òun náà mì La ilaha illallah. ẹja tún gbé òun náà mì nínú odò birimu. fanada fi dhulumati. bàbá Sàláàtì Yunusa ò pé ẹnì kankan o. nada fi dhulumati. bàbá rẹ̀ ò sí pẹ̀lú ẹ̀ mọ́ o. nada fi dhulumati. ìyá rẹ̀ ò sí pẹ̀lú rẹ̀ mọ́ o. fanada fi dhulumati. ó ní ìwọ Ọlọ́run o. fi dhulumati an la ilaha illa anta. gbogbo ẹni tí ara bá ní tí ò lè pe Ọlọ́run ó ti ṣòfò. Allahu akbar. gbogbo ẹni ara bá ní tí ò lè ṣàdúrà òfò ti ṣe. Allah. ó mà ṣe o ó mà ṣe o ó mà ṣe o ó mà ṣe ó mà ṣe fún ọ o ó mà ṣe fún ọ o ó mà ṣe fún ọ o àdúrà sì bọ́ lọ́wọ́ rẹ̀ ayé rẹ̀ ti bàjẹ́. fanada fi dhulumati an la ilaha illa anta. àwọn tí adókòtì náà ní kí ló ṣe wọn kù àdúrà ló ṣe wọn kù. La ilaha illallah. bí ìbá ṣàdúrà kí ló ṣẹ́kù lọ́rin àdúrà ló ṣẹ́kù lọ́rin. Allah. àdúrà ló ṣe ìlú Álímì kù. Allahu akbar. subhanaka inni kuntu minaz zalimin. inú sì wá bẹ́ẹ̀ ó ní ìwọ Ọlọ́run. inni kuntu naam. minaz zalimin. ó gbà pé Ọlọ́run ló lè yọ òun kúrò nínú àjàgà tóun wà. ó wá parí àdúrà ni Ọlọ́run wá reply rẹ̀. Allahu akbar. because ó kọ lẹ́tà ni. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي
المؤمنين فاستجبنا له. nígbà tí Yunusa ṣàdúrà pé ara ń ni mí Ọlọ́run ara ń ni mí Ọlọ́run ní asáyẹ̀nsì ara ò ní ní ọmọ. فاستجبنا له ونجيناه من الغم. Ọlọ́run wá yọ Yunusa kúrò nínú ìnira. وكذلك ننجي المؤمنين. ọlọ́wọ́ ìmọ̀mọ́ àgbà fún tó ti jẹ́ sàláàtì. ṣéèkù. táàmù tá à ń ṣàdúrà lọ́wọ́ náà ni wọ́n ń wọlé. àwọn eléríire ẹ máa rí wọn níjòkó àwọn olóríire yẹn. فاستجبنا له ونجيناه من الغم. ó ṣeun. وكذلك ننجي المؤمنين. àdúrà náà ni ṣé sàláàtì ṣe lánàá. àdúrà ni wọ́n ṣe níjẹ̀ta. Allahu akbar. bí ibà ṣàdúrà tí wọ́n ṣe lọ́tún sàláàtì Amẹ́ríkà sàláàtì ní London sàláàtì ní Dublin sàláàtì. àdúrà ló gbé wọn rólẹ̀ sàláàtì àdúrà ni. نور الأزمان ó ṣeun. الفاصلاتي. sàláàtì ò ní nǹkan mi ju àdúrà. نور البيان الفاصلاتي. نعم الخليفة الفاصلات. ó ṣeun. شيخ المعاني. ọmọ ṣéwù sàláàtì ò sì bẹ̀rẹ̀. الفاصلاتي. ọmọ sàláàtì ò sì bẹ̀rẹ̀. شيخ الفروع. orí àmírù muhajirin. الفاصلاتي. orí bàbá ọ̀tẹ́ntìkì ni. شيخ الحكوم. ẹ̀sìn kàtìná fún kọ́ orí wọn ni. الفاصلاتي. wọ́n pọ̀ wọ́n شيخ العلوم. الفاصلاتي. نعم الخليفة الفاصلات. wí dáadáa kí ni mi dùn. شيخ الشيوخ. bẹ́ẹ̀ni àfọ́ tó ju àfọ́ ẹ̀jẹ̀ rẹ̀. الفاصلاتي. àfọ́ tó ju àfọ́ ẹ̀jẹ̀ rẹ̀. شيخ القرآن. wòlíì ni wọ́n. الفاصلاتي. wòlíì tó ju wòlíì rẹ̀ ẹgbẹ́ rẹ̀. كل أسرار. níbi ká pe Ọlọ́run ọ̀gá ni wọ́n. الفاصلاتي. ká ṣàdúrà ọ̀gá ni wọ́n. مريد لأنام. la ilaha illallah. الفاصلاتي. مبت الأمة. الفاصلاتي. نعم الخليفة الفاصلات. يا صاحب العز والاحترام gbogbo ìwọ tó ń sunkún. والفرد والفوز. ọmọ ní pọ́ lẹ́kùn ni. الفاصلاتي. ọmọ ní pọ́ lẹ́kùn ni. انظر يمينا ثم شمالا. gbogbo tí bá kú ìdí ẹ̀ka ọ̀rọ̀ mú kú lójú. الشيخ الفاصلاتي. من الخليفة الفاصلات. torí Ọlọ́run. حي في الحياة àdúrà حي ìṣe. في الممات. شيخنا صلاتي لا إله إلا الله. حي في الحياة حي في الممات. شيخنا صلاتي لا إله إلا الله. ẹ jẹ́ ṣe kútúbà ká tẹ́wọ́ ó yá ká tẹ́wọ́. ìyá mi ẹ tẹ́wọ́ ń bẹ̀ yẹn o ẹ tẹ́wọ́ ń bẹ̀ yẹn ẹ tẹ́wọ́ ń bẹ̀ yẹn ẹ jọ ẹ tẹ́wọ́ ń bẹ̀ yẹn o ẹ tẹ́wọ́ ń bẹ̀ yẹn o. kàtẹ́wọ́. á wí lẹ́ẹ̀mẹ́ta ìyá mi Fọláṣadé láti Amẹ́ríkà àbí ẹ̀kọ́ ni ẹ ní wọ́kùn asàlá àti ìyá Masha Allah. ẹ ní wọ́kùn Àmín. ẹ ní wọ́kùn Àmín. ó yẹ ẹjẹ́ àtẹ́wọ́ ẹjẹ́ àtẹ́wọ́ lẹ́ẹ̀mẹ́ta la máa wí mi tó wà òun náà lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀ tó máa ń rojọ́ kọ̀yìn sí wọn ẹnìkan ò jẹ́ orúkọ yẹn rí ẹnìkan ò sì dé jẹ́bẹ̀. Allah. ẹni la ilaha illallah. La ilaha illallah. ọlọ́mọsá wọlé gbogbo ẹ̀mí tá máa ti gbọ́ sétí tí wọ́n mọ̀ pé àwọn kan ti dé. Allah. ọlọ́run la ti ń jẹ́ la ilaha illallah. Allah. gbogbo tí bá ń bá ẹ̀mí àti ẹ lọ́kàn jẹ́ gbogbo tí ń ni wá lára nínú ayé tá a mọ̀ àtẹ̀yí tá a mọ̀ èyí tá a lè sọ fún yàn àbẹ́yìí tá a lè sọ fún yàn
gbogbo tí bá ń jẹ́ ìnira ayé mi àti yín pẹ̀lú ògùn ọlọ́run ọba mi ó mú kó fún wa lẹ́nìí. آمين يا الله. ẹlẹ́ẹ̀kejì rẹ̀ tún wípé la ilaha illallah. لا إله إلا الله. èèyàn ò ní wà láyé kó má lọ́ta. ما شاء الله. ọ̀tá alẹ́ ọ̀tá òde ọ̀rẹ́ bí ọ̀tá ọ̀tá bí ọ̀rẹ́ amaniṣe ni afàìmaniṣe ni aṣẹni tí ń bá ní dárò ọ̀tá alẹ́ ìyá ọ̀tá alẹ́ bàbá ọ̀tá àárín ọ̀rẹ́ ọ̀tá nú àdúgbò ọ̀tá abiṣẹ́ gbogbo ẹnikẹ́ni tó bá ní èmi àti yín ò ní rí ayé ṣe ọlọ́run ẹ kó dààmú sínú ayé wọn. آمين آمين. ẹ tún wí pé la ilaha illallah. لا إله إلا الله. ibi tí wọn náà wà ń wá dìde fọ́lọ́run kó má ṣẹ́kù ẹnìkan tí ò ní mú owó àdúrà tiẹ̀ débí. ما شاء الله. máa wá sọ fún ọlọ́run pé ṣé tèmi fún mi ọlọ́run. ṣe tèmi fún mi. orí olóore ò ṣe ganu sí wọ́n bu ẹ pé ṣé wọn náà ò ní tiẹ̀ ni. káì. ṣé tèmi fún mi ọlọ́run. ṣe tèmi fún mi. ó ṣe ti Musa. ó ṣe ti Isa. ó ṣe ti Muhammadu fún ṣe tèmi fún mi. sẹ̀mí àbàṣírà anta mujibu. ẹ wí dáadáa. ṣe tèmi fún mi ọlọ́run. ṣe tèmi fún mi. ẹ wí tó yanjú. ṣe tèmi fún mi ọlọ́run. ṣe tèmi fún mi. ó ṣe ti Musa. ó ṣe ti Isa. ó ṣe ti Muhammadu fún ṣe tèmi fún mi. sẹ̀mí àbàṣírà anta mujibu. torí pé ọ̀nà tèmi bá là ó lè dí. ọ̀nà tí wọ́n bá là ó lè dí. ọ̀nà tèmi bá là ó lè dí. ọ̀nà tí wọ́n bá là ó lè dé. bí tàbí làbálọ̀nà. bí òrọ́kọ̀ gbábẹ́ ó lè di. bọ́lọ́hún bá lànà fẹ́nìkan. ẹgbẹ̀rún ọ̀tá kò ní lè di ọ̀nà ṣí. ọ̀nà ṣí ọ̀nà là jálá jálá lò.